adupe ni odo olohun alhamdulillah ati odo olohun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam afi baba wa maulana sheikh adam abdullah al-aluri adamallah yakahu asaka so gugu awon eni olohun pata atawon ti won se wale atawon ti won ko wa atawon ti won bi wa ti won ti lo olohun ma sa ba ke won amin aba mudirul markaz adamallah hayatahu اللهم صل عليكم على عافية هم بابا هذا المدير حبيب العلم والأدب إن الحبيب مدير الفن والخطب إن الحبيب مدير الفن والخطب أدامه الله بالخيرات والنعم أجاره الله من حملات الهطب أجاره الله من حملات الهطب بسم الله الإلاف بسم الله الرحمن الرحيم الإلاف قريش إلاف مرينة الشتاء وصيف فليعبروا بهذا البيت الذي يتيمهم من جوع وآمنهم من خوف مو في بابا مديرو كي بو غي بابا وا كي اولون داكون جي كي ارين يي بي امين وفي الارض ايات للموقنين مولانا الشيخ عبد الرحيم وفي الارض ايات للموقنين بابا وا اغباتجيدني وفي الارض ايات للموقنين بابا وا اكيلاپا لاتي ايلو بادان وفي انفسكم بابا وا لاتي لو افا افلا تبصرون بابا وا ميرين يي مو في كي بوبو وا في الارض ايات للموقنين بابا وا مولانا الشيخ قمر الدين الشجاع ادام الله حياته ادام الله في ارا اولون جي كام با لودو امين اولون في نكان كان سانو يي اون نا ني غيغبا دعاء اولون وا ني كاكو لارا يين امين ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم مي او في غبارا وا ني اكوكو gege bi pe alasiko ni gbogbo wa amo be ti mo fe dari wa lo leni ohun na ni etin sele ni gbogbo aye to fi dabi eni yi pe aye oroju be ba de lu kan e le gbo yi pe ina se yo ninu ile kan nsin jo gbogbo le lo be ba de lu mi e le gbo pe ile dalu gbogbo ile be si bere si ni wo ilu wa ta wa ni Nigeria yi e mo ri awon ti won tan awon kidnappers ti won ji awon eyan gbe e ra awon ti won wole lo ti won lo npa awon eyan gbogbo awon nkan sele nla nla bayi wa nsele mo wa wo pe kini nfa nitori pe Olorun Oba ki soba ti mo nfi iya je eda eda ni mo nfo wa ara re fafaku fa ngba mi àwọn nkan tá a wá ń ṣe tó lè fa kíyàwó máa wọnú ayé wa mo fẹ́ jẹ́ ká mú un kúrò nínú ọ̀rọ̀ wa alukur'ani sọ fún wa wípé àwọn tó bí lẹ́hìn mí náà ṣe ìtọ́ ní rọjíìmì iná láhàlá yúgá yìrù mọ́ àbíkọ́ omi ń. Maya ina la la yuga yiruma becoming ata yuga yiruma be anfusi ata yuga yiru ata yuga yiruma be anfusi kawanu lo satuse ara wa gbogbo bi ta ba kusi wa iza arada allah bi qawmi so wa fala marada lahu wa ma lahu min duni min wali ata yugayiru ma bi anfusihim ojopon kan wa soro lori ata yugayiru ma bi anfusihim bawo ni a se fe lo tunra wa se níbi àwọn nkan tá n ṣe tó lè máa fa àdánwò sínú ìlú ọ̀jọ̀gbọ́n yẹn wá sọ fún wa yí pé a lè yí padà nípa pé bá ń lọ bí wọn ní ọjọ́ yìí tẹ̀síláhùn bìdúró ní hahi. ó ní nínú ohun tí ń fa wàhálà sáyé òun ni wípé ká máa gbógun tira wa kẹ́ni tí ò ní kó máa gbógun tẹni tó ní kẹ́ni tó ní kó máa bínú ẹni tí ò ní ó là lè yí padà
asilahu ni won pe keyan mo doju ja koro eni o la le yi pada oni bawo la se le yi pada bidu mi ha e oni kalimatu silahu yen a le yo hawo kuro nbe afaida ko ja se wa no budilu a bi amori lai mi ma e pelu ogun olorun ta ba yo hawo kuro nbe ka wa fi mi mu si ala le tashuru bila tawawa fi mi mu sai aye ti hawo wa yo wa di salamu o tumo si wi pe ta ba ti gba lafia laaye ko ni sogun ninu igbesi aye wa mo ala le tashuru bila nuqati oni inu ti npaye je ohun ni aburu keyin o lemi ko won mo saburu o laburu yi si ni baba fe ko le nu ede larubawa asururu ni won pe o la le ko laruba a le ko kale ka yo omo ku lori sururu yen وليت الحربة كانت دون رأي oni ta ba ti yo mo ku lori lori shin yen o di asurur o lo di dunu omode o mo wa dunu sagbalagba agbalagba o mo wa dunu somode eni ti oni o mo dunu seni to ni eni to ni no mo dunu seni ti oni oni baba ti se be o la la fi ojo ba nu Oluwa sanuligi ese keji yen o ti ka tan وليت الحرب كانت دون رأي oni pe الحرب ogun oni a le kon الحرب oni ka yoro o ti be ta ye o la le yoro yen ko nbe oni baba yo ko nbe yo ko الحب Allah oni o tin fa ogun ohun ni ka mo feran re ni oni ta ba ti wa yoro yen ko nbe to ko hubu temi feran re toko feran yawo ti yawo feran oko ti baba feran omo tomo feran baba tekmo feran aburo ti ara ile feran ara ode oni ta ife ba ti wa oni ko ni sogun mo sanuligi duna kumbulati limasi letusi biha kibulata lilmuslimina oni kumbulatu limasi kumbulatu limasi yen nkan ta won laruba wa npe be ohun ni nkan kan to ja si pe emi emi aburu emi keta emi mo binu eni oni wallahi o la le yoko lara wa oni gba ta ba ti yo nunu ko nu kumbula yen ka wa so di kiblatu li muslimin oni ki gbogbo wa ka wa ri pe bakan na lati ri ni gbogbo wa ti mo ri nigba ta ba koju si le olohun yen oni gbogbo wa ba ti ri pe bakan na lati ri temi ti ri wi pe bi wo ba sori re emi na mo sori re oni ko ni sogun mo ko ni so te mo وليت الكبر يبقى دون كافي oni kiburu oni gberaga o pelu tin baye je oni a le mu gberaga ko nu gbesi aye yi ngba ta ba ti yo kafu ko ninu kiburu linarifa kaifa birra liwalidina linarifa kaifa birra liwalidina ngba ta ba ti yo kafu ko ninu kiburu o ti ko albirru okure oku ka mo serere komode o serere ka gbalagba o serere kara ale o serere ka gbalagba o serere ka afa o serere komo kewo serere oni baba tin se bayi oni ko mo sogun mo wala ke omo joba azulima yabuka duna mimi oni azulimu ninu tin baye je ohun labosi ko ga o mo sabosi omo se re ko mo se o mo gbe oga re lese keni to ti ga ko ma fe je keni tin be labe re o ga oni tin damu aye niyan oni zulimu yen o la wa le ko ka yo mimu ko be oni baba ti yo mimu ko no zulimu oni yo ku zillu liyabu ko zilli lilimu si ta di afina liyabu ko zilla liyabu ko zilla lilimu si ta di afina oni yo ku zillu zillu ti o ku yen oni boji ni oni bọlọn ba da iboji anu to ba da sin gbogbo aye o lo ti